Sẹ̀bánkìyà mi. Bánkìyà mi ò wé. Bánkìyà mi ò wá. Òrìṣà bí ìyá Sẹ̀bánkìyà mi. Ìyá ni ìyá mi. Ìyá ni ìyá mi. Ìyá tó tọ́jú mi. Tó kẹ́ mi tó gẹ̀ mí. Níjọ́ ebi ń pa mí. Níjọ́ kò sí nǹkan kan. Títí n ó máa ṣe dúpẹ́ o. Títí láì ó máa ṣe dúpẹ́. Àní títí ó máa ṣe dúpẹ́ o. Títí láì ó máa ṣe dúpẹ́. Bámi kábíàmọ́ òtítọ́ kábíàmọ́ òdodo. Ìyá mi o. Prophetess Adéjùmọ̀kẹ́ Ọmọlára ni mò ń pè lọ́wọ́lọ́wọ́ ológo ńlá o. Ìyá mi oníbùrìbùrìn kò bá wọn jíjọ ẹ̀sìn láyé. Prophetess Adéjùmọ̀kẹ́ Ọmọlára ológo ńlá o. Ayé òní jalè wọ́n pé wọ́n nígbà rẹ̀ tí wọ́n wà lọ́wọ́ níjó tẹ́. Àṣeyín sámọ́dún ọdún aṣọ ọdún ìdùnnú ọdún rẹ̀ ló máa ṣe. Ó yá òrà oníyàwó sì ń ṣẹ́ láyé. Ọ̀ní sọ́dún bànújẹ́ lọ́lá Elédùmarè. Ìbà f'Elédùmarè ọba tó ráyé tó rọrùn ni. Mọ̀rímọ̀rí eléré alámọ̀ tí mo yàn. Ọba ló mọ ọ̀hún ló máa yàn mọ́ rẹ̀. Kò sí wá ní padà lẹ́yìn rẹ̀ gangan. Prophetess yóò ọ̀rí ọmọ rẹ̀ ló rán mi wá bí o. Ọmọ Bùkọ́lá mi ọmọ rẹ̀ náà ló náà wá kí ọkọ̀ ọdún. Ó pa kẹ̀kẹ́ àgbà ẹ̀dá kan máa ń kíyà mi. Àbíàmù síta àbíàmù bòjá gbòrògbòrò. Ìyá ńlá lápàrọ̀ ọmọ nílé ayé o. Ìjà ìyá pé bí sùn ló pọ̀ jù. Mo pẹ́ títí ayé wọn nígbàgbé rẹ̀ yé mi. Ó pẹ́ ṣé mo dúpẹ́ kún kíkẹ́ mi o. Ó pé rùn bá ti kún mọ́mọ́ lórí mi fi lọ́pẹ́lọpẹ́ màmá ọmọ ni. Aṣọ mo bá ti dọ̀tí lọ́pẹ́lọpẹ́ ìyá mi. Ọmọlára mi ò ṣe mo dúpẹ́ o. Ìyá mi o. Màmá ti ṣe fọ́mọ rẹ̀ ti tún ṣe fọ́mọ lọ́mọ. Ìlọ́dìlé àwọn bàbá rẹ̀ òde ògbólú rí o. Ọmọ máa dúró máa dé máa dúró máa sọ̀kẹ́dẹ̀ ẹ̀jẹ̀ máa dúró máa dé Jùmọ̀kẹ́. Ọmọ aládìyẹ ògógó mọ̀gà adìyẹ borí òkun wọlé téńté. Ara òrokùn ara òradìyẹ ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀ máa òun tí ì ṣe ní ilé pani. Ọmọ òun níṣu nílé wùn lọ́bẹ̀ ọbẹ̀ kanṣo tí ń bẹ́lẹ̀ mọ́lẹ̀ bàbá tóbi lọ́mọ. Lónìí mọ̀rin bá lọ́dọ̀ àwọn bàbá yẹn. Ìjẹ̀bú lọ́mọ nígbò máde. Òǹgbò máwọ̀. Àjòjì tó bá wọ́n gbòòrò wá sí dẹni fúnra àjòjì tó bá wọ́n gbòòrò adé ti tẹ̀ mọ́lẹ̀ gbó. Ẹ̀yin ló mẹ́lẹ́kùlẹ̀ àdégbìrè. Òrìṣà òkè jẹ́ dàbí onílé ni wọ́n fi ń pẹ́ tọ́jẹ̀ gbówó. Kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀ gbówó. Ìgbẹ́ jẹ̀ gbówó. Ìtọ̀ jẹ̀ gbówó. Dúdú jẹ̀ gbówó. Pupa jẹ̀ gbówó. Kékeré jẹ̀ gbówó. Àgbà jẹ̀ gbówó máa ní. Ọmọ pé gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́ òun lójoojú ọmọ èrè ni wà. Ìyá mi Prophetess Adéjùmọ̀kẹ́ Ọmọlára o. Ológo ńlá màmá mi. Ògo rẹ̀ ò ní wọ́pùn láṣẹ Elédùmarè ọba. Rere lójú owó rí ojú rẹ̀ ò ní rí bí o. Ò ní bùrìbùrìn kò bá wọn jíjọ ẹ̀sìn láyé. Ò ní fẹsẹ̀ kọ láyé tó bá wọn o. Ò ní fọmọ dígun ò ní fọkọ dígun. Ìwọ gangan ò ní gbóògùn lọ láṣẹ Elédùmarè ọba. Àfẹ́pà láyé máa fẹ́ ná. Ayé ò ní fẹ́ ọ̀pá. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún rere máa ṣe òyìn. Mọ̀ pé
kiri sọ̀tara yẹn fẹ́ kéré àǹgáyé àgbọ̀n tún gbọ́ ní sẹ́wé lọ́dọ̀ tiwa kan òkú olóró ìyá ọ̀la títí wọ́n máa ṣèdúró.